aye ko fi hun pe aya ni bon ti bologbe o da mi loju go mo keni aja ku bo ku bo aja ku bo ku bo ohun ati ko mo ke lo ti jo sun Gomo ke lo paraku mi jo. Gomo ke ni. Sugbon won dokita n so pe o la won poro looto. Abi gomo ke ndi bon ni. Gomo ke. E to se to fi yo mi ni se. Atama ta se ni omo ke. Se ko le je wi pe. Asiko ti to. Asiko ti to fun mi lati ba omo ke fa wahala. Ma ri daju wi pe o se won o gbodo se won ni ajakubo o de le ma jeun ni o ajakubo ni ma je ko mo ke ni ohun ni jo o mo ko lo pa jo me ma mu bo aja gba mo gba Kile le salaye nipa iku ore yin ta ni wo Femi loguko mi lati le iwe iroyin asa to ba ti awajo ni royin se bi ibere lo ye ko ma bi mi ibere lo ni wo iroyin ma nbere ewo ni itopinpin to nipon ti na de ni mo nse o to ba le da na ni mo fi nbere o gaga bi ibere to bere sori ni ojo buruku yi emi atore mi jo wa sule ni me a jo wa ni a de fi bo de se di aro ojo keji pa won olopade won de se de won ba so fun mi pe emi o ade olu ti salaisi mo ni ah ba olu se ma salaisi be de olu salaisi leni temi si re lana temi ati ejo wa oda e ti e je ki n foju mi bayi ki fi gan ni e won ba fa ke kori won gba o leyin fifa akekori won ibi ti mo ti bara mi niyi omo se ologbe so wi pe ohun gbo te nleri ku mo ologbe ko to ku seyin akowe ade ololo so be awon lopa so ko so be ah e wa gba mi ah e ma wo omo yi ah oro ri be o looto lojo yi abo oro lomo ba o iyan akowe ta nso yi emi atore mi nsoro o de ba aboro koni suru ko gbo ipari e
ojo yen emi atore mi ni gbolohun aso ranpe lori pe awon ara ilu fi nkan to da lo pe pe ko di ipo mu o de kojale ko fe di mu o ni mo nba so ko de ma wo ore pe ki o le gba nkan ti awon ara ilu so nipa pe ko le dije je olori ninu ilu ni nkan ti mo nba so o de gba si mi lenu ta tun jo mu oti elere dodo leyin igba na bawo mo se wa fe pa nibo ni ku ti wa eh ah sugbon o nkan kan da emi loju o we pe nkan ti eda kan o mo bayi oju olohun to eni to de pagunugun eni to pagunugun o ki ka odun eyan to pa akala magbo iru won o ki ka su emi oni se pe o mi ni se pe mi ni sadua sugbon mi oni gbofo iya na fin je mi yo e ma bi no se emo enikeni ti olobe ni owa so pelu je bo ni we iroyin ni e ngba wo lo tun wa tun gba se olopa mo o da o emi o pa enikeni o mi o de mo enikeni to pa enikeni ngba je yen lo fe gbo se mo le ma lo o ti ton sibe niyan o o pari e wo mo gba yin gbo mo de ma se waji si ma de ri pe olododo kan o ku si ko ka da be o sugbon kitun ni ah baba ni we royin eni ka fun ni iseju meta e tin lo iseju marun si mewa nsin anfani ta fun ya kin fun gbogbo eyan tori ko je yin la se fun yin e fun mi ni iseju kan si ko jo e wa mu mi e da mi pada iseju kan si tori ko je yin ni a kin fun awon eyan to ku ta ma fun oni aye lati ma tun ma ri iseju ko si iseju kan mo ma tun ma ri iseju ko si iseju kan mo